Ìrẹ́wùmí o wẹ̀lẹ̀dá mi, ẹni rẹ̀ bá wù kó náwọ́. Ìrẹ́wùmí o wẹ̀lẹ̀dá mi, mo sì mọ̀ pé eré ńlá ti jẹ́ tèmi ni. Kó máa jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbọ́ ìkànnì yìí ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ire gúúsù, ire àríwá, ire ìlà oòrùn àti ìwọ̀ oòrùn kó máa jẹ́ ti gbogbo wa o. Ìbànújẹ́, òfò, àdánù kó máa gbénú ìgbẹ́wò wá. Mo tún kí yín. Ẹ tún káàbọ̀ sí orí ìkànnì YouTube yìí níbi tí a ti ń ka ìwé bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkédìjí, ìwé Atótó Arére. Atótó Arére pàràkò yí bàbá mọ̀ gánà. Àkọlé òdì ẹ̀wù ó la mọ̀ ń kà lọ́wọ́. Ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ Àlàbá bọ́ sọ́wọ́ Yẹlẹ́pà? Àwọn oníbàárà Yẹlẹ́pà ti lù ú bí ẹni lù bàrà. A sì rántí pé bàbá kan ó ń tẹ̀lé lẹ́yìn tó fi pè é tó ń bá a sọ̀rọ̀ pé ìwọ ọmọ yìí orí rẹ̀ yọ ọ́ lónìí. Ẹ wo àfọkànsí ni oríire ní ṣíṣe, gbogbo wa pátá là ó ṣoríire. Ẹ jẹ́ máa fọkàn bára wa bọ̀ torí pé ẹni tó bá lọ ló bá kú. Ojú ìwé 54 ni. Àlàbá kò mọ bí ó ti yẹ kí òun dáhùn. Ọmọ ta ni ọ́? Àlejò ni mí nílẹ̀ yìí. Ọ̀dọ̀ ta ló ń gbé? Ní yunifásitì ni mo ti ń ṣọmọ ọ̀dọ̀. Kí ló wáá ṣe nígboro? Wọ́n rán mi níṣẹ́ ni. Ó ṣe wá ń jalè? Kò kúkú lésì. Èló ni wọ́n ń san fún ọ lóṣù? Náírà 8. Náírà 8 péré. Bóyá oúnjẹ ráúráú kan lásán ni wọ́n ó sì máa fún ọ jẹ lọ́hùn bẹ́ẹ̀ yẹn o. Wọ́n ń fìyà jẹ mí gan ni pẹ̀lú ebi tí wọ́n fi ń pa mí. Irú iṣẹ́ wo ni wọ́n fún ọ ṣe? Kò sí iṣẹ́ tí n kì í ṣe tán. Màá lọ sọ́jà lọ ra nǹkan wá. Màá lọ sóko igi. Màá lọ ṣẹ́gi. Màá rẹ́rù. Ọrùn mi á sì wọ̀ pẹ̀rẹ̀. Àkújá ẹní ni mò ń tẹ́sùn lálẹ́. Aṣọ ìbora tí mo fi ń sùn lálẹ́ ajá agbọ̀nrí bí wọ́n bá ní kó máa fi bora. Bí mo ti ń bá wọn dáná oúnjẹ ni mò ń bá wọn fọ̀tẹ́ ọmọ. Màá roko ojúde tán. Màá pọnmi. Màá gbálẹ̀. Nítorí Ọlọ́run ẹni tí mo sì ní kí n tún máa lọ gbé ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ní kí n tilẹ̀ fún nìyẹn lóúnjẹ ní n kò bá lè kúrò lọ́dọ̀ ọ̀gá mi àkọ́kọ́. Àlàbá ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ ti jẹ́ láti bẹ̀rẹ̀. Ó sì fẹ́ kúrò níbẹ̀. Ibo ni mo tún rí lọ? N kò kúkú mọ ẹnikẹ́ni sílẹ̀ yìí. Ká sọ pé o fẹ́ kúrò níbẹ̀. O sì rí ọ̀dọ̀ ẹlòmíràn tí ó máa gbé. Bí ìgbà wo ni o rò pé o lè kúrò níbẹ̀ rí? Ọ̀dọ̀ ta ni wọ́n máa gbé ọ̀hún rí? Bí o bá fẹ́, o lè máa wá gbé lọ́dọ̀ tèmi. Kí n máa tọ́jú rẹ dáadáa. Kí n máa bọ́ ọ yó. Kí n máa rán ọ níṣẹ́ kiri. Àmọ́ inú mi kò dùn sí irú ìwà tí o wù lẹ́ẹ̀kan pẹ̀lú ìyá oníyèrè yẹn o. Ó kàn jẹ́ pé mo mọ̀ pé àìnítọ́jú ni yọ ọ́ lẹ́nu. Bí o bá wà lọ́dọ̀ tèmi, n ó fi ọ́ sọ́dọ̀ ọ̀gá kan tí yóò kọ́ ní iṣẹ́ ọwọ́ tí ó lè máa dáṣe bí o bá dàgbà. Yàtọ̀ fún pé kí o fi gbogbo ọjọ́ ayé rẹ máa ṣe ọmọ ọ̀dọ̀ káàkiri. Kí o máa rí nǹkan jẹun fúnra rẹ lọ́jọ́ ọ̀la. Kí o dá wà ní ìkáwọ́ ara rẹ ló dára nígbà tí o bá dàgbà. Báyìí ni òdì ẹ̀wù ṣe mú Àlàbá lọ sí ilé rẹ̀ ní Mọ́kọ́lá nítòsí Sábó. Láì tí ì fèsì, Àlàbá ń tẹ̀lé lọ. Àwọn méjèèjì ló ti mọ̀ pé ọ̀rọ̀ ti parí ara rẹ̀ láàrin wọn. Ilé ọ̀hún nìyí, bó bá sì rú ọ lójú, ìwọ ṣáà béèrè òdì ẹ̀wù. Bó ṣọmọ àná ló béèrè lọ́wọ́ rẹ̀, yóò fi hàn ọ́ ni. Ìyín ni ó máa kó ẹrù rẹ bọ̀ níjọ́ tí o bá ń bọ̀ lọ́dọ̀ mi. Bí n kò bá sí nílé nígbà tí o bá dé, wo kọ́kọ́rọ́ ilẹ̀kùn iwájú ilé níhìn-ín. Kí o ṣílẹ̀kùn wọlé. Oúnjẹ ń bẹ nílé tẹ́rùn bí ebi bá ń pa ọ́. Má wulẹ̀ dúró dè mí kí o tó jẹun. Bí ilẹ̀ bá sì ṣú kí n tó padà dé, ṣílẹ̀kùn tó wọ yàrá ẹ̀yìn lọ́hùn-ún. Kí o gbé ẹní kan, kí o tẹ́, kí o sùn. Tilẹ̀kùn mọ́ra o. Bí mo bá dé, n ó kanlẹ̀kùn. Bí àlá ni ó ń ṣe Àlàbá. Àbí gbogbo wàhálà òun lè fi wá báyìí tán. Ó dágbére pé ọjọ́ kejì gan-an ni òun kó bọ̀ wá sọ́dọ̀ òdì ẹ̀wù. Òdì ẹ̀wù fún un lówó pé kí ó fi ra nǹkan jẹ lọ́sàn-án. Ọ̀nà ibi tún dà mọ́. N ó máa retí rẹ lọ́la o. Mò ń bọ̀ sà. Ó dọ̀bálẹ̀. Ó kí òdì ẹ̀wù. Ó sì pẹ̀yìn dà. Òdì ẹ̀wù ń wo àkọyìn sí Àlàbá lọ. Ó ń ro èrò oríṣiríṣi. Ọmọdé làṣà fi ṣoògùn ògójú. A kò sì lè sọ pé ó di ọjọ́ tí a bá bímọ ká tó sọ ọmọ nípò. Ajá tó bá lẹ́ni lẹ́yìn yóò pa ọ̀bọ. A nìkan rò a máa jàgbà níyà. Tààrà ni Àlàbá kọrí sí búkà olóúnjẹ tó sì dá ẹ̀bà rẹpẹtẹ kò wá ra ẹran sísá nítorí pé kí ikùn kọ́kọ́ kúnná ni ó ṣe pàtàkì. Àti pé kò mọ ibi tí ọ̀rọ̀ bàbá tuntun yìí náà lè jálẹ̀ sí. Owó yìí kò gbọdọ̀ yára tètè lọ tán lọ́wọ́ òun. Ó jẹ̀bà àsán kí owó má bàa tètè tán lọ́wọ́ rẹ̀. Ìrọ̀lẹ́ ọjọ́ kejì ló tó yọjú sí ilé òdì ẹ̀wù ní ilé Mọ́kọ́lá.
Ilé ilẹ̀ ni ilé yìí, wọ́n rẹ́ ògiri rẹ̀ ní sìmẹ́ǹtì ṣùgbọ́n wọn kò fi ọ̀dà kùn. Títì pinpin ni Àlàbá bá ilẹ̀kùn iwájú ilé nígbà tí ó débẹ̀. Àlàbá kànlẹ̀kùn. "Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ níbí yìí o." Ẹnikẹ́ni kò dá a lóhùn. Ó wo ibi tí òdì ẹ̀wù ti fi hàn án pé kọ́kọ́rọ́ yóò wà. Ó sì bá kọ́kọ́rọ́ níbẹ̀ ní tòótọ́. Ó mú kọ́kọ́rọ́, ó fi ṣílẹ̀kùn, ó sì wọlé. Ó rí pé pálọ̀ méjì àti yàrá méjì ló yọjú sí ọ̀dẹ̀ tí ó ń já sí. Ó rí pé pálọ̀ ọwọ́ ọ̀tún ṣí sílẹ̀, ó sì wọ pálọ̀ yìí lọ. Àga mẹ́rin onígi ni ó wà ní pálọ̀ náà pẹ̀lú tábìlì onígi kan. Àtùpà oníkarosíìnì kan wà lórí ìṣó lára ògiri. Rédíò alásomọ́lẹ̀ kan sì ń sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́ ní pálọ̀ náà. Díngì ìwojú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kan kọjú sí rédíò yìí. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún so kàlẹ́ndà oríṣiríṣi àti álúmọ́nàkì méjì ńláńlá mẹ́ẹ̀gbẹ́ kan ní pálọ̀ náà. Ó fẹ́rẹ̀ má sí ibì kan tó ṣófo lára ògiri pálọ̀ náà. Jíngbini ni ògiri ilé náà kún fún nǹkan ìṣeré lọ́ṣọ̀ọ́. Bàbá yìí mà láàyàn o. Ó tajú kán, ó sì rí yàrá kejì, yàrá tí ó so mọ́ pálọ̀. Ó ṣílẹ̀kùn, ó sì wọ inú yàrá yìí lọ. Ibùsùn onírin kan wà níbẹ̀, ó rí fẹ̀ǹfẹ̀fẹ̀ǹfẹ̀. Tìmùtìmù olówùú kan wà lórí rẹ̀, wọ́n da aṣọ àǹkárá bò ó. Àlàbá wọ abẹ́ ibùsùn yìí, ó sì rí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ níbẹ̀: iṣu, erèé, ìsáàsùn ọbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú igbá, nínú àpótí kéékèèké, nínú abọ́ ọlọ́mọrí àti nínú ọpọ́n pẹrẹsẹ. Ṣùgbọ́n kò rí ènìyàn kankan. Ó mú ẹ̀kọ́ méjì làǹtìlanti nínú agbọ̀n ròbótò kan báyìí tí wọ́n kó ẹ̀kọ́ sí nínú. Ó bu ọbẹ̀ ẹ̀fọ́, ó sì mú ẹran kan nínú ìsáàsùn ẹran. Ó jẹun, ó yó, ó mumi, ó padà sí pálọ̀. Ó tóògbé, òdì ẹ̀wù kò padà dé. Nígbà tí dídúró sú u, ó lọ gbé ẹní kan, ó tẹ́ ẹ, ó tìlẹ̀kùn láti sínú, ó sì fi kọ́kọ́rọ́ sẹ́nu ilẹ̀kùn nínú ilé. Ó yí ayíbiri sí i, ó sì tún sún irin gbọọrọ ara ilẹ̀kùn sí i tí ó fi ti pinpin. Ó yẹ gbogbo fèrèsé wò, ó sì rí i pé ọ̀kánkán kò ṣí sílẹ̀ nínú wọn. Ó padà sórí ẹní, ó dùbúlẹ̀. Kò mọ̀ bóyá kí òun máa dúpẹ́ lọ́wọ́ orí òun ni o, tàbí bóyá ọ̀ràn mìíràn wà lẹ́yìn ọ̀rọ̀ yìí. Ó só sí lẹ́nu, ó sì tún bu iyọ̀ sí i. Kò mọ ìtumọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí i yìí, ṣùgbọ́n ó mọ̀ pé ó sàn báyìí ná, pé òun tilẹ̀ rí ẹnìkan tí yóò máa bọ́ òun àti ibì kan tí òun ó máa sùn sí. Kíákíá ni oorun gbé e lọ. Ṣé oorun kò nílé? Ó tilẹ̀ mìíràn wò lóru títí ilẹ̀ fi mọ́. Aago wọnjanwọnjan àwọn aládùúrà ló jí láàárọ̀ ọjọ́ kejì. "Ẹ gbọ́ ohùn alóore, ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ pa iṣẹ́ èṣù tì, kí ẹ sì yí padà sí Ọlọ́run. Ẹ kọ̀ èṣù sílẹ̀. Ọjọ́ ìdájọ́, ọjọ́ ẹ̀rù, ìwọ oṣó, ìwọ àjẹ́." Bí ohùn aládùúrà yìí ti ń súnmọ́ iwájú lọ́hùn-ún, tí ó fẹ́rẹ̀ má máa dé ọ̀dọ̀ Àlàbá lórí ẹní tààrà mọ́, ni ó tún ń gbọ́ tí àwọn onímọ̀lé bẹ̀rẹ̀ sí pèrun àsùnbà. Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah. Àkùkọ kọ, ọ̀lẹ pòṣé, ó ní ilẹ̀ sì tún mọ́ lónìí kíákíá. Tí Àlàbá yàtọ̀ gidigidi. Ilẹ̀ iyèméjì ló mọ́, ilẹ̀ òrúurú ọkàn. Bí aládùúrà ti bẹ̀rẹ̀ sí láago ni ó ti jí wàràwàrà. Ẹ̀rù bà á pé bóyá òdì ẹ̀wù ti kanlẹ̀kùn lóru. Òun sùn lọ, òun kò jí. Ó lọ síbi ilẹ̀kùn, ó sì bá pé bí òun ti tì í síbẹ̀ lálẹ́ àná náà ló wà níbẹ̀. Ẹnikẹ́ni kò fọwọ́ kàn án. A jẹ́ wípé òdì ẹ̀wù kò padà wálé wá sùn lóru. Kí wá ló yẹ kí òun ṣe? Ajímàbòjú, ojú àná ló fi ń wòran, ṣùgbọ́n kí ènìyàn wẹ̀ gidi ló sàn. Àkọ́kọ́ ṣá, ènìyàn ní láti pọnmi, omi mímu, omi wíwẹ̀, ilẹ̀ gbígbá, ara rẹ̀ náà ni. Ọbẹ̀ gbígbé kaná, àwo fífọ̀. Ó dìde, ó kání, ó sì bẹ̀rẹ̀ sí mú gbogbo iṣẹ́ wọ̀nyí ṣe lọ́kọ̀ọ̀kan. Ó ṣí ilẹ̀kùn, ó ṣí gbogbo fèrèsé, ó wá gbé ẹní kúrò ní pálọ̀ tí ó ti sùn sí. Ó gbé padà lọ sí yàrá. Àyà rẹ̀ já kọjá ààlà nítorí pé ó bá ẹnìkan lórí ibùsùn. Ta ni eléyìí? Ibo ni ó gbà wọlé? Ìgbà wo ni ó wọlé? Báwo ni ó ṣe wọlé nígbà tí ó jẹ́ pé òun ti gbogbo ilẹ̀kùn? Ó ṣáà sì tilẹ̀ sí níbẹ̀ nígbà tí òun fi gbé ẹní tí òun fi sùn lálẹ́ àná wọlé sínú yàrá lẹ́ẹ̀kan. Ìgbà wo ló wá wọlé? Ẹ̀rù bà á, kò lè wọlé. Ó rọra pa ilẹ̀kùn yàrá dé, ó sì padà sí pálọ̀. Ó ti bẹ̀ bọ́ sí ọ̀nà ẹnu ọ̀nà ìta. Ó ṣílẹ̀kùn ìta sílẹ̀,
nítorí ọ̀rọ̀ lè di pé ènìyàn ń sáré kúrò nínú ilé abàmì yìí. Ó tún ìgbálẹ̀ rẹ̀ hé lákọ, ó bẹ̀rẹ̀ sí gbálẹ̀ ìta gbangba. Ó gbálẹ̀ tán, ó tún bọ́ sínú pálọ̀. Ǹjẹ́ bí nǹkan bá ń lé ènìyàn, kò yẹ kí olúwa rẹ̀ mọ nǹkan náà gan tó ń lé òun. Ẹni tó sùn sí yàrá yìí ti jẹ́. Ọkùnrin kò gbọ́dọ̀ ṣojo. Nítorí náà, ó lọ sí ẹnu ọ̀nà, ó sì fi tìbẹ̀rù kanlẹ̀kùn kókókó lẹ́nu ọ̀nà. Ó ní wọ́n ṣàfi lélé lọ́wọ́. Ẹnikẹ́ni kò dá lóhùn. Ó dúró títí ó tiri. Kò gbọ́ kí ẹni tí ó sùn sínú yàrá tilẹ̀ yíra po. Ó rọra ṣílẹ̀kùn yàrá náà pẹ́ kí òun lè wọlé, kí òun sì jí onítọ̀hún. Bóyá òun ó tilẹ̀ lè béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo ni bàbá Òdìẹ̀wú wà. Ibi tí òun bá ti ń bi léèrè, dandan ṣáà ni kí òun rí ojú rẹ̀. Ó wọlé sínú yàrá, kò bá ẹnìkankan lórí ibùsùn. Ó sáré jáde bí olè tí onílé fu. Ó sì bẹ̀rẹ̀ sí gbọ̀n ṣìṣìṣì bí iyanrìn orí kúlú sọ. Irú ilé wo nìyí? Ojú má ṣe rí bi. Ẹsẹ̀ lóògùn rẹ̀. Àfi kí òun bá ẹsẹ̀ òun sọ̀rọ̀ wéréwéré, kí òun sá jìnnà sí irú ilé báyìí, kí òun fa etí òun méjèèjì, kí òun máa sá lọ láì wẹ̀yìn. Irú ilé yìí kì í ṣe ibi tí ó yẹ ọmọlúàbí láti máa gbé. Bí ìwìn ló ń gbé inú ilé yìí ni o, bí ọ̀rọ̀ sì ni. Kò ṣáà yẹ ọmọ ènìyàn. Ó bọ́ síta, ó pa ilẹ̀kùn ẹnu ọ̀nà ìta dé, ó fi kọ́kọ́rọ́ tì í, ó fi kọ́kọ́rọ́ há ibi tí ó ti ré nírọ̀lẹ́ àná. Ó pẹ̀yìn dà, kò tilẹ̀ bójú wẹ̀yìn bí ó ti ń lọ. Òjijì ló gbọ́, ibo ló dà? Ó fò sókè pẹ̀lú ìbẹ̀rù bojo. Ẹ̀mí rẹ̀ fẹ́rẹ̀ bọ́. Kò rí ẹnikẹ́ni nítòsí. Ẹsẹ̀ rẹ̀ wúwo nílẹ̀. Ó dàbí ìgbà tí wọ́n rí ẹsẹ̀ rẹ̀ mọ́ inú ẹrọ̀fọ̀. Kò lè gbé ẹsẹ̀ kankan mọ́. Ìgbà yìí ló ṣẹ̀ṣẹ̀ wá rí ẹni tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Orí pèpéle kan lẹ́gbẹ̀ẹ́ ilé ni olúwa rẹ̀ jókòó sí. Ó lọ́ṣọ mọ́dìí, ó ń rorín. Òdìẹ̀wú ni. Bàbá olóore òun àná àtijẹta. Ibo ló ń lọ? N ò mọ̀ pé ẹ ti dé. Padà máa bọ̀. Àṣẹ ni, ìbéèrè kọ́ rárá. Àlàbá ń padà bọ̀ sọ́nà ẹnu ọ̀nà. Ọkàn rẹ̀ lù kìkìkì, gbogbo ara rẹ̀ ń gbọ̀n. Wọlé máa bọ̀. Òdìẹ̀wú ti dìde. Ó ti wọ inú ilé lọ. Ó ń ṣe àlàbá bíi kí ó máa sá lọ. Ṣùgbọ́n ó tún dàbí ẹni pé òǹfà kan fà á. Ìjayà kò tilẹ̀ fi lọ́kàn balẹ̀. Kò jẹ́ kí ó lè fi ẹ̀dọ̀ lé orí òróǹro. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa rí mi nílé o. Ṣùgbọ́n ìwọ lè máa wọlé kí o sì máa jáde bí ó bá ti wù ọ́. Ó gbọ́ mi dáadáa. Mo gbọ́. Lọ bá mi wá nǹkan tí n ó jẹ. Bí ìmọ̀nà wà ni Àlàbá ro àmàlà fún Òdìẹ̀wú, tí Òdìẹ̀wú sì jẹun yó. Ẹ̀yìn náà ni Àlàbá náà jẹun, tí òun náà sì tún yó. Kí ni o pe orúkọ rẹ lánàá rí? Àlàbá ní sà. Mo fẹ́ kí o tètè bẹ̀rẹ̀ iṣẹ́ kan ní kíkọ́. Irú iṣẹ́ wo ló wù ọ́ tí o fẹ́ láti kọ́? Bí iṣẹ́ mẹkáníìkì ló wù mí jù, kí n máa tún mọ́tò ṣe. Ìdáhùn yìí lè ti wà lọ́kàn rẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n jẹ́ ń gbọ́ràn lásán ló fi ṣe. Ó fẹ́ kí Òdìẹ̀wú ṣáà jẹ́ kí òun sinmi. A kì í ríbi lẹ́yìn ihò. Ó kàrè. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Adékúnlé ni wọ́n fi ọ́ sí ní gáréèjì ọ̀nà Ìbàdàn, níbi tí ó ti ń ṣiṣẹ́ mẹkáníìkì. Gbogbo ọmọọṣẹ́ rẹ̀ ló ti fẹ́rẹ̀ fírì tán. Ó ń wá ọmọọṣẹ́ tuntun. Èròǹgbà ọkàn Àlàbá láti fọgbọ́n yàgò fún Òdìẹ̀wú kì í ṣe èyí tí ó mọ́gbọ́n dání rárá. Lọ́nà kínní, oúnjẹ àárọ̀, tọ̀sán, talẹ́ ti dúró ná lọ́dọ̀ bàbá yìí. Lọ́nà kejì, Ṣìgìdì ń ṣeré ẹ̀tẹ́. Ó ní kí wọ́n gbé òun sójò. Bí òun bá kúrò lọ́dọ̀ Òdìẹ̀wú, ọ̀dọ̀ ta ni òun fẹ́ ló máa gbé. Lọ́nà kẹta, irú bàbá tó ń jáde tó ń wọlé bí ẹni tí ń pidán yìí, ọ̀nà wo ni ènìyàn lè fi sá kúrò lọ́dọ̀ rẹ̀ kí ó má fi mọ̀? Ààyè àti sálọ wá dà. Kí ó tó pé ọ̀sẹ̀ méjì, Àlàbá ti di ọmọọṣẹ́ Adékúnlé ní gáréèjì ọ̀nà Ìbàdàn. Ara rẹ̀ tètè yá mọ́ iṣẹ́ yìí dáradára, tó bẹ́ẹ̀ tí ó fi jẹ́ pé kò pẹ́ rárá tí ó fi ń dá iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ ṣe lára ọkọ̀, tí ó sì fi ṣẹ́ han àwọn ọmọọṣẹ́ tó dé lẹ́yìn rẹ̀. Bí ó ti ń kọ́ṣẹ́ yìí, ó tún fojú sí ìwé kíkà díẹ̀díẹ̀ kí ó lè sọ Gẹ̀ẹ́sì níwọ̀nba, kí ó sì lè kọ̀wé sílẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. Ó ṣe èyí fún nǹkan bí ọdún 3 gbáko. Aláìlera ènìyàn gbáà ni ọ̀gá rẹ̀ Adékúnlé yìí sì ṣe. Kò ní ẹ̀fọ́rí, ọlá òtútù ni ó ń ṣe é, bíi kó sì fi odidi ọjọ́ 4 lọ sí ilé ìwòsàn. Àìsàn ikọ́ ẹ̀gbẹ gan-an ló ń fa àárẹ̀ wọ̀nyí sí lára. Ojoojúmọ́ sì ni ó ń gbẹ díẹ̀díẹ̀ sí i. Àwọn kan tilẹ̀ sọ pé ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ ni ó ń bá a jà. Àkàṣe ikọ́ yìí tàbí àárẹ̀ gbogbo tó ń súyọ nítorí rẹ̀ kò dí iṣẹ́ tí Adékúnlé ń kọ́ àwọn ọmọ rẹ̀ lọ́wọ́. Nítorí àwọn tí ó ti fẹ́rẹ̀ yege gan-an ni ó ń fiṣẹ́ han àwọn ọmọlẹ́yìn wọn. Bí Àlàbá bá ń lọ nílé láàárọ̀, Òdìẹ̀wú á fún un lówó oúnjẹ. Àlàbá wà lọ́dọ̀ ọ̀gá rẹ̀ ní gáréèjì ọ̀nà Ìbàdàn
títí wọn ó fi ṣíwọ́ iṣẹ́ nírọ̀lẹ́, a sì tún padà sílé lọ́dọ̀ òdì ẹ̀wù. Bó bá padà délé, á dáná oúnjẹ alẹ́, á fọwọ́ pa iṣẹ́ mìíràn gbogbo tí ó bá yẹ ní ṣíṣe, á jẹun, á sì sùn. Kì í wulẹ̀ wádìí wò pé níbo ni òdì ẹ̀wù wà. Ó lè wà nílé, ó sì lè má sí nílé. Kò yí ètò ohun tí Àlàbá yóò ṣe padà. Iṣẹ́ rẹ̀ ojoojúmọ́ ti láàtò, ó ti lẹ́sẹ̀. Ó wá pọ̀ títí a ò rí irú rẹ̀ rí. Òdì ẹ̀wù lè wà nílé lẹ́ẹ̀kan tàbí lẹ́ẹ̀mejì láàárín ọ̀sẹ̀ nígbà tí Àlàbá bá padà dé. Gbogbo ìgbà yòókù, Àlàbá pẹ̀lú Ọlọ́run rẹ̀ nìkan ní wà nínú ilé. Bí òdì ẹ̀wù bá ń lọ, á tilẹ̀kùn, á fi kọ́kọ́rọ́ sí ibi tí Àlàbá yóò ti rí i. Àlàbá kò sì ní fojú kàn án títí ilẹ̀ ọjọ́ kejì yóò fi mọ́. Òru ni ó máa ń padà dé sílé bí ẹbọra bí ọ̀rọ̀. Ọjọ́ yòówù tó bá wà nílé ṣá, kìkì ọtí mímu ni bí ẹni tí ń ṣọdún. Bíà ni ó kúndùn à ń mu jù, ṣùgbọ́n bí ó ti ń mu bíà náà lọ́wọ́ ni yóò máa mu ọtí líle mọ́ ọ. Fẹ́ẹ́rẹ́fẹ́ ní gbogbo rẹ̀ yóò máa ṣe lọ́nà ọ̀fun rẹ̀. Ọmú gidigidi ni òdì ẹ̀wù, ó fẹ́rẹ̀ lè mu ìtọ̀. Òun nìkan ní sì dá ọtí rẹ̀ mu, kì í lálejò. Àfi ìdágbà tí àwọn kan báyìí ń wá kí wọ́n sì wọlé, kí wọ́n sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ ni, kí wọ́n sì tún jáde lọ. Tàbí kí òun náà bá wọn jáde lọ. Kì í ṣẹlẹ̀ rárá kí wọ́n jókòó tì í tàbí kí wọ́n máa bá a ṣe fàájì. Ọjọ́ mìíràn wà tí Àlàbá kò ní fojú kan òdì ẹ̀wù pàápàá. Ọjọ́ mìíràn ẹ̀wẹ̀, bó bá wọlé, kù lẹ́nu rẹ̀ ó máa rùn fún ọtí, ṣùgbọ́n kò ní tìtorí rẹ̀ sọ ìsọkúsọ. Bẹ́ẹ̀ sì ni kò ní tẹsẹ̀ bọ́sẹ̀ rìn. Àlàbá ro ọ̀rọ̀ yìí títí kò ríro. Ọ̀rọ̀ òdì ẹ̀wù só sí i lẹ́nu, ó sì buyọ̀ sí i. Bí kì í bá ṣe ti òdì ẹ̀wù, ọ̀dọ̀ oníyéré ni ayé òun ìbá ti tán pátápátá, tàbí kó sì bàjẹ́ tayọ àfẹnusọ. Òdì ẹ̀wù ló gba òun sílẹ̀ tó sì gba òun sílé. Òun ń jẹun déédéé, ó ti fi ọ̀nà iṣẹ́ kíkọ́ hàn òun. A lè sọ pé èyí kò dára bí. Gangan tó wá ba eyín ajá jẹ́ yìí ńkọ́? Irú ẹ̀dá wo ni òdì ẹ̀wù? Ewele ènìyàn tó ń wọlé tó ń jáde láì ṣílẹ̀kùn, tí kì í lálejò, tí kì í fojoojúmọ́ sùn sínú ilé, tí a kò mọ ibi tó ń lọ bó bá lọ sóde. Ṣùgbọ́n nígbà tí kò sì fi tirẹ̀ ní òun lára, èwo ni tòun láti máa jẹun pátá, ta la gbá létí, ta ni ara ń ro. Gbogbo ìyókù tilẹ̀ dùn. Èwo ni kí ènìyàn máa jẹ́ òdì ẹ̀wù? Orúkọ àmútọ̀run wá ni àbí àbísọ̀? Ìnagijẹ ni tàbí àdàpè? Oríkì ni tàbí orúkọ ìdílé? Orúkọ àpárá lásán ni àbí orílẹ̀ òdì ẹ̀wù? Àpọ́nlé ni orúkọ yìí àbí àbùkù? Orúkọ gidi ni àbí ìbòǹbòjú? Bẹ́ẹ̀ sì ni ìlúmọ̀ọ́ká ni òdì ẹ̀wù. Oníyéré lásán làsán mọ̀ ọ́n morúkọ bọ̀ǹtàṣẹ́ aládùúgbò. Ta ni òdì ẹ̀wù? Ẹnìkan ìbọn ní ṣùwà débi egun, ibi náà la ó fi mọ̀ sí lónìí. Èyí tí bàbá wa Ọládẹ̀jọ Òkédìjí tí wọ́n pè ní òdì ẹ̀wù nínú ìwé wọn tí wọ́n kọ Àtótó Arére. Ojú ìwé 61, ibẹ̀ la dé o. Ibẹ̀ náà la ó sì ti tẹ̀síwájú nígbà tá a bá tún pàdé pẹ̀lú àkọlé Àkìrìkọ́ṣẹ́. Bùkọ́lá Ọ̀ṣunwò lórúkọ tí èmi jẹ́. Mo ní Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Àwọn onígbà wo ń gbọ̀wọ́ ẹ̀já àjọ máa ran ara wa lọ́wọ́. Tẹ́ ẹ bá ti ń gbọ́ ètò yìí, tẹ́ ń gbádùn ẹ̀, ẹ máa bá wa like, ẹ comment, ẹ share, ẹ tún subscribe sí. Àjọṣe wa ò ní bàjẹ́. Yorùbá dùn ká, Àtótó Arére. Àtótó Arére, Yorùbá dùn ká.